花蕊，我为单独英文，我也下半用。下吧，我讲我看到哪几种？我看到，我讲不会，我看到 original 呢。哦。original 我看到呢，这是我看到的呢。哦呢，今晚上你我看到我哪个？我提了了，我过来过来谈谈呢。爸爸非常好了。الأخلاق هنا بقول لا تشي إذا هي الأخلاق تنبت كالنبات إذا سقيت بماء المكرمات يا الأخلاق تنبت كالنبات إذا سقيت بماء المكرمات إذا سقيت بماء المكرمات أخلاق النني أي أنجلي سبلا تستوي كل سدد anything sezikiri sufi rana ka sezikiri ka sasila ya ila ya gbero ai mai 1000 billion oni o fa kini ko ti pari e won tun ni o fa ko ti pari e oda olorun ba olorun le so di se umbe olorun le gba wole ko yoru si ola pe ki olorun bu wa ko ni lo lasan anything wan ke un ko ti ora ye se tasba bi wa won agbalagba baba wa tun ora ye daza wile sugbọn ko wo awon mo ki won dare di sufi bi baba so kama ni se mo da zawiya kale baba so ada mo da zawiya le baba mo sa ji ji so da zawiya le baba ala ya o da zawiya le amọ gugu awon mo won lawa di sufi lo sawa yi pe mo se sufi ni ilmi maarifa ni won gba wole nta na mo mo si se ni sallallahu alaihi wasallam nto ga bi le mi nigba ti se doju e tan lo ti e tan to wa mu to wa si so awon eso tan kan je lo wa bi sufi naam en de man ke una ti o ba ti japo nbi akhlaq rasul sufi yun jalil allah ti po re o to bi lodo olon ta le ba kiri mi zanu ta fi won sufi wo akhlaq ni jama mi tin lonu iwa ni o eze mo fa pa kan dairatul maarif mi lodo mi dairatul kulliya mi lodo mi dairatul liyasati mi lodo mi dairatul dawai mi lodo mi mo gba lodo kini kan siniga mu ti lo gba kini kan mu ti lo gba mo ko gura mu ti lo gba mo wa wo ti lo gba lokun ba to ti da le yun lasa sufi allah o da lodo baba re o da lodo ya re o da lodo yawo e o da lodo ko re ko da ko mo wa le ati lasa sufi allah o so le sa zikiri ama sufi e se sufi sufi ododo wa pe fati ani kan lo ba ma awon agba awon agbalagba ti mo yi sugbon iya re dupe fun o baba re dupe fun o afa re dupe fun o aburo re dupe fun o egbon re dupe fun o ara duwo npe eyan re ni o ti daraja aliya makama to gaju tori nta fe lora sufi ni pe ko je insanu mithaliyun good example eba nabi muhammad je good example walillahi almathalu alaa fi samawati wal ard olorun lo ni good example ni good ideal ni sama ti le ti o siru e iwa olorun fi ba wa lo o ba wo ati wa ni o ti pa wa re iwa temi ati je iro ta ti ji pa la ro yo lo mo yi e won so be nikan o ama na lenu aro yi bi to ti pa ro ni la ro mi to ji pa ro la ro yi be ni wa ni o da oju kokoro nko ipe nko ibinu nko ikara nko egan nko oro eyin nko gbogbo iwa yi pata mi o si lara na muhammad sallallahu alaihi wasallam edakun to lohun baba wa iya wa ati elegbe mi e je ka gbianju lokankan iwa lokankan abi iwa iye le kirun latara odale iye si le kirun latoru mojumo iyan wa le fa gbogbo opapo fa gbogbo asiri ko pa kadiria ko mo ti ja ni ati ilasiya tawa adugo re ba ti ni se baba ti lohun eni bi le wo inu re ti jona we re ti daru ati ki re ti lo si la ta sewi la ta sewi asanatu wala sayiatu idi ba bile ti ya ahsan baida alladhi bainaka wa bainahu adawa ka'annahu waliyyun hamim wa ma yulaqqaha illa alladhina sabaru wa ma yulaqqaha kufun wa
hamza wa lain ile tuli tajwidi ile kiu wa ma yunqa illa alladhina sabaru wa ma yunqa illa ghu azin alim oko ben mo be ko bracket ye oloju olohun ba to da wa ge bracket ye oni bi enikan ba saburu fun wo idifa billati ya hasan iwo foresan fun aro olohun lo wa ni a wa ma yulqaha usuruse illa alladhina sabaru abeni ba le se suru dada wa ma yulqaha illa Emi gbọ́ lọ́dọ̀ bàbá wa tí wọ́n láwọn náà gbà nù léè pé Fatima lọ́dọ̀ alájá gbà pé ẹfún mi láti àṣírí bá wá láta gígé ẹfún anákàlí. Wọ́n nákàlí kan jẹ́ báyìí wọ́n mú lọ ọmọ ojú tó kéwù rẹ̀. Ẹmọ ní ilé amọ̀ ẹfún mi àdọ́ ọmọ ojú tó kéwù rẹ̀. Wọ́n wá lámi wá pọ̀ èmi wá bíbá bàbá ifẹ̀ sáwọn díẹ̀ fún mi ni. Wọ́n sì wí pé tí à ń bẹ nílé ní ọba láyìí ká tú káàkiri. Àmọ́ lọ mójú tó kéwù rẹ̀ sì máa ṣe lọ́wọ́. Mo wá fi wọ́n lẹ̀ jẹ́jẹ́ wọn. Èmi náà wá rí pé ká jáde ìta. A wá gba Ìbàdàn lọ́dọ̀ àwọn ẹni ọlọ́run tààrà. A wá gba Ọ̀yọ́, a gba Adé Ọfà lọ́dọ̀ bàbá Bílálà. Àwọn Adé Kìsí, àfa àgbà kan mẹ́mẹ́jọ́ náà, àgbà alágbà ni. Ẹ bá sì fẹ́ wà nǹkan lọ àgbà alágbà ni ẹ wá sọ́dọ̀ rẹ̀ fá. Àgbàlagbà tí ń wo ọlọ́run báyìí. Tí ò ní wọ́n ní bá gbàlagbà bá wà lọ́jà. Kiri ọmọ tuntun ní wọ́ àmọ́ kiri àgbà wọn náà máa wọ ní o. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà yóò sìn àwọn náà fi gbogbo fọ àrùn tún ni wọ́n wọ owó. Ọ̀pọ̀ bá bọ́ sí wọ́n gbàlagbà bí olú ẹsẹ̀ àgbákùnú. Yóò láwọn ti ń bẹ́ mẹ́ka àwọn olójútu ẹ gbà báyìí ọmọ. Wọ́n jẹ́ tán gbà báyìí ọmọ tí ò fọ́n. Bàbá wa lọ sábà wọn àkó tìlàwọ́ dọ́ ọ̀dà jẹ́ àgbà pé ánàkùn ló làwọn fún mi tìlàwọ́ nílẹ̀ à ń wọ̀ sáwọn fún ọ. Nígbà ń bẹ nílẹ̀ àmọ́ wà àbójútó bákà táyà sí yákàlì yẹ kínú. Ọlọ́run ni ó sì gbogbo àwọn tíra tó rí ipátá àwọn àfáà kan lọ́lọ́run bùn. Gbogbo àwọn àfáà tiwa táwa lọ ọbẹ̀ bá lajì ti máa wínu. Wọn ò ní nákàlí púpọ̀ wọ́n ń sin lọ́run ni. Wọ́n bá lọ sàdékalẹ̀ ọ̀sẹ̀ àti ìkú ni ò lè sàátán. Oògùn gbòkò lópin àṣírí tó kù lẹ́yìn àṣírí. Faramọ́ tọ́lọ́run faramọ́ kò sí kọ́kọ́ sí jìnnà sí tọ́lọ́run bá ní ọmọ sí. Bí Fájà Lọ́básà yóò rí bẹ́ẹ̀. Báwọn ti gbà lọ́dọ̀ àwọn afá wọn. Àṣírí kúnlé. Àmọ́ bọ́n bá sa Fájà dáadáa pẹ̀lú ṣe tó ń ṣe. Má ṣe tó jìnnà sí. Ọlọ́run tó wá bọ̀ ọ́ náà ní nǹkan bó ti bọ̀ àwọn ẹ̀yìn tó ń kó kìí. Ọlọ́run dáàsì àwọn ẹ̀yìn ó dáàsì wọn ní ẹ̀yìn àbá tó nìkíní kan àbá tó nìkíní kan. Nígbà tó sin lọ́run dáadáa ọlọ́run dáàsì ẹ̀ pé gbàsírí ìfikún. Bó ṣe wá ṣe é nù kò lópin ìwọ náà sin lọ́run débi tó lọ́run ti dáàsì ẹ̀ pé gbàmọ́ bu ọ. Àwọn nǹkan kan tó jẹ́ pàtàkì máa fún kó wálé tọ́ rẹ̀. Fẹ́tọ̀ bàbá, fẹ́tọ̀ ìyá, ẹ̀tọ́ ọkọ, ẹ̀tọ́ ọmọ, ẹ̀tọ́ àbúrò, ẹ̀tọ́ ẹ̀gbọ́n. Ẹni bá ṣe ọyá fi ẹ̀fọ́ lọ́hùn. Àmọ́ àwọn máa yúlà ká ha. Ìlà ló ha ṣèlérí. Wọ́n máa yúlà ká ha ẹlẹ́lẹ́dì náà sábàbù. Ta ni ó ní náà kàlí lọ́wọ́ tó dá lójú tí ò ní sà? Tí wọ́n ṣe ọ̀. Ta ni ó ní oògùn lọ́wọ́ tó dá lójú tí ò ní sà? Kátàlí tó gbóná tẹ́ sọ fún ọ pé yóò mú ní láyọ̀ mẹ́ni. Tẹ́nìkan máa ń fi ka gun ọ lójú. Kíní tí wọ́n fún ajó ẹja tẹ̀sẹ̀ ò lọ́kàn. Ó fẹ́ẹ̀lì nu gbogbo sẹ́rẹ̀ dànù. Torí wípé ọlọ́run tì sí ọ ni pé tẹ̀sẹ̀ ò lọ́wọ́ owó. Ọlọ́run sinmi ni ẹ lọ́ sẹ̀ wáyà yóò bínú wáyà kò bínú. Ọlọ́run náà bá bínú sẹ́mi àtiwọ́ sáṣẹ́ kù láyé ni. Adúrú rọ́ta pa adúrú sínú adúrú òfófó adúrú jàmbá yìí tó sì ní a máa ṣe é. Sùúrù tó bá ọba àlékè ọ́ láǹṣe lérí wa ìjáwá náà ò ṣe é báyé ti lọ yóò lójútu mọ́. Ilé kọ̀ọ̀kan ọ̀dà ọ̀dẹ̀dẹ̀ òṣùwọ̀n. Sáré àgbòrò mọ́tọ́lásí gba ọgbà kíkan kátó wá sọ̀jọba. Kátó wá sọ gbogbo agbó ẹ̀sìn. Àtẹ̀mí àtiwọ́ bí a ṣe láàánú ọlọ́run látara ẹ̀sìn yìí tí ò ní jẹ́ pé látara ẹ̀sìn láti tún ṣe rí ibú. Ọlọ́run kan ọba wá sí wọn kírun ọgbà wẹ̀. À
àtùnwá fèsì ara.